أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم أتمم لنا حسنات وادفعنا سيئات وكن معنا بلطفك أبد العابدين. ọ̀rọ̀ inú ẹlẹ́dẹ̀ nígbẹ́ àwọn tí ò sùn àwọn a sì fi sábẹ́ aṣọ ẹnu ara ẹni la fi sọ máa jẹ́ ẹnu ara ẹni la fi kọ́ méje. èmi agbára ẹrú Ahmed Ọlárẹ̀wájú ohun tó wù mí màmá jẹ́ ó pa mí èyí tí ó pa mí màmá jẹ́ ó wù mí ìláyà làwùrà mò ń bẹ̀ ọ́. ọ̀ká bímọ sí ilẹ̀ ó gbóró àkekèé bímọ sí ilẹ̀ ó bí ọnu obìnrin burú ẹni kò rọ́mọ bí mo bí yín kí lẹ fẹ́ fọmọ wàhálà ṣe mo bí yín kí lẹ fẹ́ fọmọ àṣàrà ṣe ọmọ tí ó burú jù yẹ lọ. Ọpẹ́lọ́ yẹn Ahmed mò ń bẹ̀ ọ́ dákun máa dárí rẹ̀ sọ́dọ̀ mi. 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 Bá sílẹ̀ ya kò sí iyèméjì.
hajakuwa kata